Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. And in the headlines, President Tinubu orders crack down on illegal miners. Federal government takes delivery of 60 locally assembled CNG hybrid buses. Oyo governor describes FG claims of 570 billion naira grants to state as misinterpretations of facts. Kebbi governor hails military over recovery of Kebbi villagers from bandit. And on the foreign scene, US, Egypt and Qatar calls on Israel and Hamas to resume talks. And moving into sport, ex-CAF president Issa Hayatu dies at day before 78th birthday. Good afternoon and thank you for joining us for the news on the hour on Diamond 88.7 FM Ilorin. I am Precious Afolabi D. We'll bring you details of the news after this break. We'll be right back. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. Do appreciate you for joining us for that very short break. Please do know that you can listen to us via website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887FM, and you can download a app in Google Play Store by searching for Diamond FM Ilorin. Now the news in detail. President Bola Ahmed Tinubu has directed security agencies to intensify efforts to crack down on illegal miners in the country. He gave the order while receiving representations by the course 32 participants of the National Defense College (NDC) in Abuja. He also said his administration will ensure that companies engaged in mineral explorations prioritize the health and safety of Nigerians and the host of the community. And the course 32 participants were tasked by Tinubu to use their findings during the 11-month study focused on the mining industry potentials to contribute to national security and development. Responding to the presentations delivered by the Colonel Olajide Bello on behalf of the delegations, President Tinubu commended their work and reiterated the importance of the diversifying Nigerian economy. The federal government has taken delivery of 60 locally assembled compressed natural gas (CNG) hybrid buses.
The buses, which were delivered by Jet Motors Company under the presidential CNG initiatives, were received by a team comprising the Ministry of Finance and the representatives of the presidential initiative on CNG PICNG at the company's car manufacturing plant in Aja, Lagos State. President Bola Tinubu's national broadcast during the hashtag End Bad Governance protest against hunger and hardship noted that desperate Nigerians abundant oil and gas resources. His administration's met a country that was dependent on oil, neglecting its gas resources while subsidizing the cost of fuel. As a result, he said his administration has invested in CNG to change the narratives. Oyo State Governor Seyi Makinde has criticized the federal government labeling of this 570 billion naira disbursed to state as a hardship fund, calling in at its misinterpretations of fact. In a newsletter released last night, Makinde clarified that the fund in questions were part of the World Bank COVID-19 Action Recovery Economic Stimulus NG CARES intervention in Nigeria. He explained that the federal government did not directly give money to the state, but acted as a channel through which the World Bank disbursed these funds. Makinde emphasized that the World Bank funds were loans to the state, not grants, meaning that the state will be required to repay them. It could be recorded that President Bola Tinubu, while addressing Nigerians in a broadcast during the hashtag End Bad Governance nationwide protest against hunger and hardship, he said the government has disbursed as 570 billion naira to the 36 states. Kebbi State Governor Dr. Nasir Idris has commended the Nigerian military for significant achievements in reclaiming villages in the state from the control of the bandit. The governor made this remark while hosting the Acting General Officer commanding GOC 8th Division Sokoto Brigadier General Ibikunle Ademola Ajose as the government house in Kebbi, and he recounted the desired security situations where he assumed office and when several areas of the state under the bandit control, forcing residents to flee their homes and abandon their farmland. He noted that the military intervention has led to a substantial improvement in security, allowing villagers to return to their homes, and particularly in the southern region saw a drastic disruption in agricultural activities due to banditry. The Nigerian military in the last 1 week has eliminated 108 terrorists and rescued 214 kidnapped hostages across the country. The Director of Defense and Media Operations, Brigadier General Edward Buba, made this known in a statement today in Abuja. Buba said troops also apprehended the 204 suspected terrorists and other criminal elements and recovered 66 assorted weapons, among others. In the northeast, Buba said the troops of operations Adin Kai neutralized 47 terrorists, arrested 18 suspected, and rescued 130 kidnappers as hostages, as well as recovered a cache of arms. And he said that a total of 622 terrorists, comprising 90 adult males, 182 adult females, and 350 children, surrendered to troops during the week within the theater of operations. The Police Service Commission (PSC) has directed successful candidate in the just concluded 2022 police recruitment to resume training tomorrow, Saturday,
August 9 at the various police colleges across the country. The resumptions, the Commission said, will last from August 10th to 20, and a statement in Abuja by its head of press and public relations, Ikechukwu Ani, said the candidate expected to report for training at those who confirms their status in the police recruitment portal, PSC. Chairman Hashimu Agungu has advised the candidates to ensure that they report to the colleges at the exact date required of them. And he said that the Commission will continue to monitor the progress throughout their stay in the training colleges to ensure they come out fully prepared to serve the nation and contribute to the fight to rescue the nation from banditry and terrorism. The Take It Back movement, TIB, a key organizers of the End Bad Governance nationwide protest, in collaborations with other protest organizers, has announced a massive 1 million man protest scheduled to take place across the 36 states and the Federal Capital Territory FCT, Abuja, tomorrow. And according to the national coordinator of the movement, Mr. Sanyalu Juwo, as protest marks of the pivotal movement in the ongoing nationwide campaign, which began on August 1, 2024. Sanyalu has said that initially planned as a 10-day protest, the campaign has now evolved into a sustained and a widespread movement, attracting participants from every part of Nigeria and even from the diaspora. The movement seeks to draw attention to the numerous challenges faced by citizens and has generated significant support nationwide, with a particular strong turnout in the North States. The news is reaching you from Diamond 88.7 FM in Lorry. We go on a break now. When we return, we bring you foreign and sport news. Please do stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 87 FM. Diamond FM, shining supreme. You're still listening to the news on the hour, reaching from Diamond 88.7 FM and on Foreign Sin. United States, Egypt and Qatar has released a joint statement calling on Israel and Hamas to resume negotiations over a ceasefire and hostage release deal. The statement said that the three nations had forged a framework agreement that had only the details of implementations of left to conclude. Israel said it will send negotiators to the proposed talk, which is scheduled for 15 August in Doha or Cairo, though Hamas did not immediately respond. And the new diplomatic push will be seen as an attempt to stop regional tensions from spiraling out of control after Hamas leading Ismail Haniyeh has been assassinated last week. Iran blaming Israel has vowed a response, though Israel has not commented directly on the killing. And still on the foreign scene, Japan Prime Minister Fumio Kishida has cancelled the trips to Central Asia over concerns of the possible mega earthquake in the near future after a powerful earthquake struck off the southern Japan. Officials said 9 people were injured on Japan's southern main island of Kyushu, which the injuries were mostly minor, and there were no reports of the serious damage.
However, the quake prompted sessionists to hold emergency meetings in day would be released and raised the level of the risk of the major quake. The Japan Meteorological Agency said that the last quake registered a magnitude of 7.1 and was centered in water of the eastern coast of Kyushu at a depth of about 30 kilometers below the sea surface. And moving on to sport, a former president of the Federations of African Football, Issa Hayatou, is dead. Reportedly died at Paris yesterday, a day before his 78th birthday. Hayatou's death was made known by the FIFA president Gianni Infantino. In a post of his Instagram stories, Hayatou battled protracted sickness before his death, less than 24 hours before his 78th birthday, according to Cameroonian media. And he serves as the president of CAF for 29 years, leading the organization from 1988 until his expected ouster in 2017. And still in sport, Morocco claims the bronze medal in the Olympic men's soccer tournament, and with a crushing 6-0 win over Egypt. And thanks to Sofin Rahimi, doubles and goals from the Ades Azel Hali, Belal Eldar Kenas, Akram Nakshe, and the Akimi in the Nantes. And Morocco, who lost 2-1 to Spain in the semi-finals, bounced back with the biggest win of the tournament so far to reach an Olympic podium for the first time. The bronze is also the country's fourth medal in the team sport. Egypt suffers the first regular terms defeat of the tournament, but despite the dribblings scored by the best result at the Olympic, with a fourth place finished as in 1928 and 1964. The podium final was the key for Morocco to confirm their rise in football after the country reached the 2022 World Cup semi-finals and finished fourth after knocking out heavyweight Spain and Portugal in the knockout rounds. And with that, we have come to the end of the news hour. But before we go, here is the major stories. President Tinubu orders crackdown on illegal miners. Federal government takes delivery of 60 locally assembled CNG hybrid buses. Oyo governor describes the federal government's claim of 570 billion naira grant to state as mispresentations of fact. Kebbi governor hails military over recovery of Kebbi villages from bandits. And on the fronts in US, Egypt and Qatar calls on Israel and Hamas to resume talks. And lastly on sport, ex-CAF president Issa Hayatou dies a day before 78th birthday. Do you know on this day, 1967, Biafran soldiers began the Midwest invasions when 3,000 soldiers led by General Victor Banjo crossed the river's Niger Bridge into Asaba. And now you know. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom number on 0916 062 7526. The news on the hour was edited and compiled by Abiodun Akinwumi. I am Precious Afolabi D. Many thanks for listening.
up-to-date news reported across the globe. Be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station. Bí a bá ń sọ nípa àgbékalẹ̀ ìròyìn tí kò lẹ́jà bákan nínú. Ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò alájùmọ̀ ṣiṣẹ́ pọ̀ lápá ìlà oòrùn àríwá ti ṣàṣeyọrí. Ètò eré ìdárayá. Àwọn tí Ronaldo ní ìsìn nìyẹn, àwọn tí Lionel Messi náà ń bẹ́ẹ̀. Ètò amúlùdùn tí kò lẹ́lẹ́gbẹ́. Akínyìn àlùyìn lọ́gọ́nù lórílẹ̀‐èdè Nàìjíríà. Mélòó la ó kà nínú eyín Adípèlé Diamond 88.7 FM ọ̀rẹ́ tímọ́tímọ́ tí kò ní fi í sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ full supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Diamond 88.7 FM ọ̀rẹ́ tímọ́tímọ́ tí kò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bùnmi bá balẹ̀ á nípa òjò balẹ̀ á ta ṣàràṣàrà. Diamond FM 88.7 nípínlẹ̀ Kwara ọba gbogbo wọn là á ṣe. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu pàṣẹ fífi kélé òfin gbé àwọn awakùsà lọ́nà àìtọ́. Ìjọba àpapọ̀ tẹ́wọ́ gba àwọn ọkọ̀ akérò tó ń lo afẹ́fẹ́ gáàsì tó tó 160 níye. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gbarata lórí 600 bílíọ̀nù náírà tí ìjọba àpapọ̀ pè lówó ìrànwọ́ fáwọn ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tí kò fẹsẹ̀ múlẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kebbi kan sára sí ikọ̀ ọmọ ogun fún gbígba àwọn abúlé kan padà kúrò lọ́wọ́ àwọn jàǹdùkú nípínlẹ̀ Kebbi. Nílé òkèèrè ilẹ̀ Amẹ́ríkà, Egypt tẹ mọ́ orílẹ̀-èdè Qatar ti ké sí ilẹ̀ Israel tẹ mọ́ ikọ̀ ẹgbẹ́gun Hamas láti padà sórí ìfikùnlukùn. Lábala ìròyìn eré ìdárayá fún tọ̀sán tòní, ààrẹ fàjọ CAF tẹ́lẹ̀ rí Isa Ayato jáde láyé o láàrin wákàtí 24 sí ọjọ́ ìbí ọdún 78 rẹ̀ lókè èèpẹ̀. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ lámúdé láti ìkànnì gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọ̀làǹrẹ̀wájú Oyewole ni oníròyìn yín. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n lójú ayé, ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú, kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ, sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. ààrẹ bọ́lá ahmed tinubu ti pàṣẹ fáwọn lájọlájọ ẹ̀ṣọ́ aláàbò láti jáwé sóbì nínú ìgbìyànjú wọn o lójúnà àti pinwọ́ àwọn tó ń wakùsà lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè yìí. ààrẹ fàṣẹ náà léde lásìkò tó ń gbàlejò ikọ̀ olùkópa nínú ìdánilẹ́kọ̀ọ́ ọ̀wọ́ 22 nílé ẹ̀kọ́ olùkọ́ni fọ́rọ̀ ètò ààbò àpapọ̀ orílẹ̀‐èdè yìí nílùú àbújá. bẹ́ẹ̀ ni ààrẹ tún mẹ́nubà pé ètò ìṣèjọba òun yóò rí dájú pé gbogbo àwọn iléeṣẹ́ tó ń wakùsà ni wọ́n mú ọ̀rọ̀ ètò ìlera tẹ́ mọ́ ọ̀rọ̀ ètò ààbò àwọn tó ń gbé láwọn agbègbè tọ́rọ̀ kàn lọ́kùnkúndùn. bákan náà ààrẹ tún pàrọwà sí ikọ̀ náà láti ṣàmúlò àwọn ohun tí wọ́n ti kọ́ fódìdí oṣù 11 lórí ohun tó ní ṣe pẹ̀lú àǹfààní léyìí tó sodo ṣẹ́ka ìwakùsà lójúnà àti mú ìrúgọ́gọ́ bá ọ̀rọ̀ ètò ààbò àpapọ̀ orílẹ̀-èdè yìí. nínú ọ̀rọ̀ tiẹ̀ ọ̀gágun ọlájídé bello lórúkọ ikọ̀ tó kó sòdí ọ̀hún dúpẹ́ pé òkun lọ́wọ́ ààrẹ fún mímọ rírì ìṣọwọ́ṣiṣẹ́ ikọ̀ náà. ẹ̀wẹ̀ ìjọba àpapọ̀ ilẹ̀ wa ti tẹ́wọ́ gba àwọn ọkọ̀ akérò tó ń lo afẹ́fẹ́ gáàsì tó tó 160 níye o. àwọn ọkọ̀ akérò ọ̀hún ní iléeṣẹ́ jet motor lábẹ́ ètò èyí tí iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀ fàlẹ́ ikọ̀ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìnáwó lórílẹ̀‐èdè yìí ti máwọn ọmọ aṣojú ètò èyí tí iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀ ọ̀hún níbùdó ìpèsè àwọn ọkọ̀ náà tó ń bẹ ní agbègbè àjà nípínlẹ̀ èkó. ààrẹ bọ́lá tinubu lásìkò tó ń bá àwọn ọmọ orílẹ̀‐èdè yìí sọ̀rọ̀ lórí ìfẹ̀hónúhàn tako ebi òun ìnira táwọn ọmọ orílẹ̀‐èdè yìí ń kojú ṣàlàyé pé pẹ̀lú bí ẹlẹ́dàá ti fi òbítíbitì epo rọ̀bì tẹ̀ máwọn ohun àlùmọ́nì afẹ́fẹ́ gáàsì jíǹkì orílẹ̀‐èdè yìí lọ́pọ̀ yanturu orílẹ̀‐èdè yìí ló ti ṣáájú gbáralé kìkì epo rọ̀bì nìkan o tó sì pa àwọn àǹfààní tó sodo sínú ohun àlùmọ́nì afẹ́fẹ́ gáàsì tì pẹ̀lú àfikún pé ìṣèjọba òun ti ṣàmúlò afẹ́fẹ́ gáàsì lójúnà àti yí ìtàn náà padà. nípínlẹ̀ ọ̀yọ́ gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ ṣèyí mákindé ti bọnú àtẹ́lu ìjọba àpapọ̀ lórí bí ìjọba àpapọ̀ ti ṣe forí 600 bílíọ̀nù náírà èyí tí ìjọba tari sáwọn ìpínlẹ̀ sọ owó tó wà fún ìdẹ̀kùn aráàlú bẹ́ẹ̀ lójúwe ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ìṣinilọ́nà gbáà. nínú àtẹ̀jáde kan èyí tó jáde lálẹ́ àná gómìnà mákindé ṣàfọ̀mọ́ rẹ̀ pé àwọn owó ọ̀hún ló jẹ́ ọ̀kan lára ìgbésẹ̀ ìrànwọ́ èyí tí báǹkì àgbáyé ṣe lójúnà àti mú ìdápadà kánmọ́kánmọ́ bá ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí látàrí àbúrò èyí tí àjàkálẹ̀ àrùn ajàbíjì wọ̀lú ní covid-19 léyìí tó dá sílẹ̀. mákindé tún ṣàfikún rẹ̀ pé níṣe ni báǹkì àgbáyé lo ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí ojú òpó àti tari àwọn owó náà sáwọn ìpínlẹ̀ gbogbo yàtọ̀ sí pé ìjọba àpapọ̀ tìkára rẹ̀ ló finúfídọ̀ pé àwọn owó náà sáwọn ìpínlẹ̀ gbogbo. bẹ́ẹ̀ ló tún ṣàlàyé síwájú pé àwọn owó tí báǹkì àgbáyé tari náà jẹ́ owó yá tí kìí ṣe owó ìrànwọ́ rárá àti rárá o léyìí tó túmọ̀ sí pé àwọn ìpínlẹ̀ tọ́rọ̀ kàn yóò san owó náà padà. ẹ̀wẹ̀ ẹ ó rántí pé ààrẹ bọ́lá ahmed tinubu lásìkò tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí sọ̀rọ̀ lásìkò ètò ìfẹ̀hónúhàn fífi òpin sí ìṣèjọba tó kù díẹ̀ káàtó jákèjádò orílẹ̀-èdè yìí tako ebi ọ̀gbàgbà fọwọ́mẹ́kẹ́ òun ìnira táwọn ọmọ orílẹ̀-èdè yìí ń kojú ti ṣáájú ṣàlàyé pé ìjọba àpapọ̀ ti pín 600 bílíọ̀nù náírà sáwọn ìpínlẹ̀ tó tó 36 ní tìbútòrò orílẹ̀-èdè yìí. ní ìpínlẹ̀ kẹbí gómìnà ìpínlẹ̀ kẹbí dókítà nasir idris ti gbóríyìn fún ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè yìí fún àwọn àṣeyọrí aláìlẹ́gbẹ́ lórí gbígba àwọn abúlé kan nípínlẹ̀ ọ̀hún padà kúrò lọ́wọ́ ikọ̀ jàǹdùkú. gómìnà ló fọ́kẹ́ńkì ọ̀rọ̀ yìí lásìkò tó ń gbàlejò adelé ọ̀gá àgbà ọ̀wọ́ kẹjọ nípínlẹ̀ sokoto ọ̀gágun ìbíkúnlé adémọ́lá àjọṣe nílé ìjọba tó ń bẹ nílùú kẹ́bí. bákan náà ni gómìnà tún mẹ́nubà bí nǹkan ti rí o lágbọn ètò ààbò ṣáájú kí ó tó tẹ́wọ́ gba èkú ìdá ìṣàkóso ìpínlẹ̀ náà pẹ̀lú bí àwọn ikọ̀ jàǹdùkú ṣe gbàkóso àwọn agbègbè kan ní ìpínlẹ̀ ọ̀hún léyìí tó mú kí ọ̀pọ̀ àwọn aráàlú sá fi ilé wọn sílẹ̀. bẹ́ẹ̀ ni gómìnà kò ṣàì mẹ́nubà ẹ̀yípa ribiribi èyí tí ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè yìí lẹ́yìn tí wọ́n kó bẹ́ẹ̀ ló gbóṣùbàrà bàǹdẹ̀ fún ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè yìí fáwọn àṣeyọrí lọ́lọ́kan òjọ̀kan èyí tí wọ́n ti mú bá ìrajájá ọ̀rọ̀ ètò ààbò léyìí tó sì mú káwọn aráàlú padà sílé wọn tè mọ́ àwọn òkòkò wa wọn.
àjọ gbogbo orílẹ̀-èdè yìí láàrin ọ̀sẹ̀ kan ti ran ikọ̀ agbésùmọ̀mí tó lé díẹ̀ lọ́gọ́rùn-ún kan lọ sọ́nù àrèmábọ̀ nígbàtí ikọ̀ ọ̀hún bákan náà tún dóòlà àwọn èèyàn tó lé díẹ̀ ní igba jákèjádò orílẹ̀-èdè yìí. Adarí ẹ̀ka ìròyìn lájọ ọ̀hún ọ̀gágun Edward Buba ló ṣípayá ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan èyí tó fi síta lónìí nílùú Àbújá. Buba ṣàfikún rẹ̀ pé ikọ̀ ọmọ ogun ló fi páńpẹ́ òfin gbé àwọn agbésùmọ̀mí 24 tẹ̀ mọ́ àwọn ọ̀daràn mìíràn tí wọ́n sì gba àwọn ohun ìjà olóró tó tó 16 àtàwọn nǹkan míì lọ́wọ́ wọn. Ẹ̀wẹ̀ Buba ṣàlàyé pé ikọ̀ ọmọ ogun Adinkai ló mú 57 àwọn agbésùmọ̀mí balẹ̀ tí wọ́n sì fi gbòòrò òfin gbé àwọn afurasí 18 àtàwọn iṣẹ́ àkànṣe mìíràn. Àjọ tó mójútó ọ̀rọ̀ tó kan iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí tí a mọ̀ sí PSC ti pàṣẹ fáwọn olùkópa tí wọ́n perégedé níbi ètò ìgbanisíṣẹ́ sájọ ọlọ́pàá tọdún 2022 lẹ́yìn tó parí láìpẹ́ yìí láti padà sẹ́nu ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́la tí ń ṣe ọjọ́ àbámẹ́ta ọjọ́ 9 oṣù kẹjọ láwọn ilé ẹ̀kọ́ olùkọ́ni tó jẹ́ ti àjọ ọlọ́pàá tó ń bẹ ní tìbútòrò orílẹ̀‐èdè yìí. Ètò pípadà sẹ́nu ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ni yóò wáyé láàrin ọjọ́ 10 sí 20 oṣù tá a wà yìí. Ẹ̀wẹ̀ nínú àtẹ̀jáde kan èyí tí adarí ẹ̀ka ìròyìn lájọ ọ̀hún Ikechukwu Ani léyìí tó fi síta nílùú Àbújá ṣàlàyé pé àwọn olùpèrègèdè ọ̀hún ni wọ́n gbọ́dọ̀ padà sẹ́nu ìdánilẹ́kọ̀ọ́ lẹ́yọ̀ sọ́kà. Alága fún àjọ náà Ashimu Agungo ti wá pàrọwà sáwọn olùkópa náà láti gúnlẹ̀ sáwọn ààyè ilé ẹ̀kọ́ olùkọ́ni náà lọ́jọ́ tí àjọ náà ti kéde o pẹ̀lú àfikún pé àjọ ọ̀hún yóò ṣàmójútó lọ́rìn kìnìún bí ètò gbogbo bá ṣe ń lọ. Ẹgbẹ́ kan tí wọ́n pè ní Take It Back Movement TIB léyìí tó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn olùṣàgbátẹrù ètò ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn olùṣàgbátẹrù ìfẹ̀hónúhàn tó kù ti kéde rẹ̀ pé àrágbá yamuyamu ètò ìfẹ̀hónúhàn nínú èyí tí mílíọ̀nù kéèyàn yóò ti kópa yóò wáyé láwọn ìpínlẹ̀ gbogbo tí mọ́ olúùlú lẹ́wà l'Àbújá lọ́la òde yìí. Gẹ́gẹ́ bí adarí àpapọ̀ fún ẹgbẹ́ náà ti wí arákùnrin Sanyaolu Jùwọ́n ṣàlàyé pé ètò ìfẹ̀hónúhàn náà jẹ́ àkókò tó ṣe pàtàkì jùlọ nínú ètò ìpolongo ìfẹ̀hónúhàn ní tìbútòrò orílẹ̀-èdè yìí lẹ́yìn tí ó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ 1 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń tẹ́tí sí láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n lójú ayé ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú, kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Kára ó lè pé bá ara ríro kò sí mọ́, wọ́n ti lọ wá bí wọ́n sí. Kára ó lè pé bá múre àtúrà dáadáa. Kòkó lára ọ̀tá le. Gbéra ńlẹ̀ kó dìde. Kára ó lè pè ń bá. Àtúrà wọ̀, àtúrà pẹ̀sẹ̀, àtúrà dáadáa. Kẹ́gun tó kẹ́gun náà. Kára ó yá gágá. Ara ń ronú tẹ́lẹ̀ kò ronú mọ́. Tẹ̀bá ti fi kára ó lè pè ń bá ra. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun. Tó sì ń ṣe àtúntò rẹ̀. Òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá. Fi kára ó lè pè ń bá wọ̀. Káì, ara rẹ̀ ó lè padà yakinlala. Action, action. Ó jẹ́ ara ríro tàbí ẹ̀yìn dídùn. Kára ó lè pè ń bá lọ́kọ̀ gbogbo wọn. Agbára pọ̀. Kára ó lè pè ń bá. Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é. Kára ó lè pè ń bá. Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrèpàtú òpèrè ta pàtà pọ́npọ́n. Kára ó lè pè ń bá. Ó kì í síbẹ̀. Kára ó lè pè ń bá múre àtúrà dáadáa. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM
Diamond FM, shining supreme. ẹ káàbọ̀ padà bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń ṣí àpótí rédíò yín tàbí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló ń dé sétígbọ̀ yín láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀síwájú báyìí nílé òkèèrè. Ilẹ̀ Amẹ́ríkà, orílẹ̀-èdè Egypt ti mọ́ ilẹ̀ Qatar ti jùmọ̀ yọ̀ǹda àtẹ̀jáde alájùmọ̀ṣe kan o níbi tí wọ́n ti ń ké sí ilẹ̀ Israel tí mọ́ ikọ̀ ẹgbẹ́gun Hamas láti jùmọ̀ fi kò lùkò lórí ìgbésẹ̀ dídáwọ́ ogun dúró tẹ máa déhùn yíyọ̀ǹda àwọn tí wọ́n kó ní papamọ́ra. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé pé orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta náà ló ti ṣàgbékalẹ̀ ìlànà ìgbọ́ra-ẹniyé kan ò léyìí tí iṣẹ́ sì ń lọ lórí ẹ̀ lórí ṣíṣàmúlò ẹ̀kúnrẹ́rẹ́ ìlànà ìgbọ́ra-ẹniyé ọ̀hún. Ilẹ̀ Israel ló ti jẹ́ kó dímọ̀ pé òun yóò fi ikọ̀ olùjíròrò sọ́wọ́ síbi ètò ìfikùnlukùn náà léyìí tí yóò wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ nílùú Doha tàbí ìlú Cairo, bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ ẹgbẹ́gun Hamas ní kò tí ì fèsì sí ọ̀rọ̀ náà lọ́wọ́lọ́wọ́. Ìgbésẹ̀ ọ̀hún kò sẹ̀yìn àti wá ojútùú sí rògbòdìyàn inúfu àyàfo léyìí tó ń fi ẹkùn náà lápè lẹ́yìn ìpapòdà adarí ikọ̀ Hamas Ismail Haniyeh. Síbẹ̀ lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè, olóòtú àgbà nílẹ̀ Japan Fumio Kishida ti wọ́gilé ìrìn àjò rẹ̀ sáàrin gbùngbùn ẹkùn Asia látàrí ìkọminú lórí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì alágbára èyí tí wọ́n ní ó ṣeéṣe kó wáyé lọ́jọ́ iwájú lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì alágbára kan ti ṣáájú wáyé lápá ẹkùn gúúsù orílẹ̀-èdè Japan. Àwọn òṣìṣẹ́ ìjọba náà ṣàlàyé pé èèyàn 9 ọ̀tọ̀ọ̀tọ̀ ló farapa yánnayànna lápá gbajúgbajà erékùṣù Kyushu léyìí tó ń bẹ lẹ́kùn gúúsù ilẹ̀ Japan, nínú èyí tí ọ̀pọ̀ àwọn ògo wẹrẹ ti farapa. Ṣùgbọ́n kò sí àkọsílẹ̀ wípé nǹkan bàjẹ́ ju bó ṣe yẹ lọ. Ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì ọ̀hún ti mú kí àwọn abẹ́rẹ́ ìmọ̀ ṣèpàdé pàjáwìrì, nínú èyí tí wọ́n ti ṣe àtúngbéyẹ̀wò àwọn tó ṣe gbòógì. Bẹ́ẹ̀ ni wọ́n ké gbàjarè lórí àwọn ewu tí ilẹ̀ rírì tún lè fà lọ́jọ́ iwájú. Lábala ìròyìn eré ìdárayá fútọ̀sán tòní, ààrẹ tẹ́lẹ̀ rí fún àjọ eléré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ arákùnrin Isa Hayatou ti jáde láyé o. Ìròyìn ìpapòdà arákùnrin ọ̀hún ló gba ìgboro kan lánàá òde yìí nílẹ̀ Paris níbi ayẹyẹ ọjọ́ ìbí ọdún 78 rẹ̀ ṣe kù fẹ́fẹ́fẹ́. Ìpapòdà Hayatou ọ̀hún ni ààrẹ fàjọ FIFA Gianni Infantino léyìí tó fi léde lórí ìtàkùn ayélujára ti Instagram rẹ̀. Hayatou ọ̀hún la gbọ́ pé ó ti ṣáájú bá àìsàn wọ làkàdì ṣáájú kọlọ́jọ́ tó dé níbi tí ó ti kù wákàtí 24 sí ayẹyẹ ọjọ́ ìbí ọdún 78 rẹ̀ lókè èèpẹ̀. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn nílẹ̀ Cameroon ti sọ di mímọ̀, olóògbé ọ̀hún ló dípò ààrẹ fàjọ CAF mú fún odindi ọdún 29 láti ọdún 1988 sí ọdún 2017. Síbẹ̀ lágbọn ìròyìn eré ìdárayá fútọ̀sán tòní, ikọ̀ eléré ìdárayá nílẹ̀ Morocco ti rí àmì ẹ̀yẹ bàbàgbà níbi eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá táwọn ọkùnrin níbi ìdíje Òlímpíìkì léyìí tí wọ́n fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Egypt pẹ̀lú àmì ayò 6-0. Ikọ̀ tilẹ̀ Morocco ọ̀hún ló ti ṣáájú pàdánù sọ́wọ́ ikọ̀ tilẹ̀ Spain pẹ̀lú àmì ayò 2-1 dondo lábala tó kángun sí abala àṣekágbá ṣùgbọ́n tí ẹ̀kọ́ padà sójú mímọ́ fún ikọ̀ ọ̀hún nínú ìdíje náà. Ẹ̀wẹ̀, àmì ẹ̀yẹ bàbà tí ikọ̀ eléré ìdárayá ọ̀hún gbà ló jẹ́ àmì ẹ̀yẹ àkọ́kọ́ tí orílẹ̀-èdè náà yóò gbà lágbo eré ìdárayá. Bákan náà ni ikọ̀ tilẹ̀ Egypt la gbọ́ pé wọ́n wà ní ipò kẹrin gẹ́gẹ́ bí wọ́n ti ṣáájú wà ní ipò náà láàrin ọdún 1928 tí mọ́ ọdún 1964. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fútọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí kí n tó parí ìròyìn yìí, ẹgbẹ́ àwọn kókó tá a ti ṣáájú mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí.
àmúwá sétí gbọ̀yìn lọ́sàn-án tòní wípé ààrẹ Tinubu pàṣẹ fífi kélé òfin gbé àwọn awakùsà lọ́nà àìtọ́. bákan náà látúnjẹ́ kẹ́ ẹ gbọ́ wípé ìjọba àpapọ̀ tẹ́wọ́ gba àwọn ọkọ̀ akérò tó ń lo afẹ́fẹ́ gáàsì tó tó 100 níye. àtúnmọ̀wá sétí gbọ̀yìn lọ́sàn-án tòní wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gbarata lórí 600 bílíọ̀nù náírà tí ìjọba àpapọ̀ pè lówó ìrànwọ́ fáwọn ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tí kò fẹsẹ̀ múlẹ̀. àtúnjẹ́kẹ́ gbọ́lọ́sàn tòní wípé gómìnà ìpínlẹ̀ Kẹ́bí kan sára sí ikọ̀ ọmọ ogun fún gbígba àwọn abúlé kan padà kúrò lọ́wọ́ àwọn jàǹdùkú ní ìpínlẹ̀ Kẹ́bí. lábala ìròyìn ilẹ̀ òkèèrè amúwásítì gbọ̀nyìn wípé ilẹ̀ Amẹ́ríkà, Egypt tí mọ́ orílẹ̀-èdè Qatar ti ké sí ilẹ̀ Israel tí mọ́ ikọ̀ ẹgbẹ́gun Hamas láti padà sórí ìfikùnlukùn. lábala ìròyìn eré ìdárayá fún tọ̀sán tòní ajẹ́kẹ́ gbọ́ wípé ààrẹ fàjọ CAF tẹ́lẹ̀ rí Isa Ayato jáde láyé o láàrin wákàtí 24 sí ọjọ́ ìbí ọdún 82 rẹ̀ lókè pẹ̀. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró ẹgbọ́ iṣẹ́ tá a ní fún yín yìí. ǹjẹ́ ẹ mọ̀ wípé láyọjọ́ òní lọ́dún 1967 níkọ̀ ọmọ ogun tó jẹ́ ti Biafra gùn lé yíyabo apá àárín gbùngbùn ìwọ̀ oòrùn nígbàtí 3,000 àwọn ọmọ ogun èyí tí ọ̀gágun Victor Banjo léyìí tó kó sòdí rékọjá afárá odò ìpínlẹ̀ Niger lọ sílùú Àsàbà. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ láti máa gbádùn ọ̀kan ọ̀jọ̀kan àwọn ètò wa sọ́wọ́ wájú ẹ lè rí wa gbọ́ rí wa wò kétékété lórí àtẹ ayélujára wa www.diamondfm.net tàbí kẹ́ dánlóòdù app wa Diamond FM lórí Google Play Store tàbí lórí Apple Store. ẹ má gbàgbé láti pàdé wa ní aago 7 ọ̀sán òní, aago 4 ti mọ aago 5 fún onírúurú ìròyìn lédè Gẹ̀ẹ́sì àti èdè àbínibí o láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ gbọ̀njógbọ̀njó tí mọ́ ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Abíọ́dún Akínwùmí ni olóòtú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tọ̀sán tòní. Ọ̀làǹrẹ̀wájú Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀ yín. ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí ìkànnì yín tó tàwọn yọ a kò múra òpin ọ̀sẹ̀. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.